Oriyangi. Ẹ̀kọ́ Ọláyẹmí Alade. Oriyangi. Ọdún rẹ̀ mọ̀ kó ọmọ tún ti jọ o. Ọláyẹmí Durojaye Alade Alade ọmọ kú ọdún. Mẹ́bọ̀ ló ṣe ọ̀nìyàn rẹ̀ fẹ̀. Àṣàkẹ́ mẹ́bọ̀ lù yọ ọ̀nìyàn rẹ̀ fẹ̀. Ọlọ́rí ire mọ̀ ni mo mọ̀ bá lè fẹ̀ o. Onílọ́jọ́ òbí rẹ̀. Alade kọjú sí mi ó dàbí ọmọ tuntun. Alade mọ̀ kọ̀yìn sí mi ó dàbí àṣẹ̀ṣẹ̀ la oòrùn. Ọkọ̀yìn sí mi ó dàbí àṣẹ̀ṣẹ̀ bí ní kùtùkùtù ọ̀rọ̀ Ọláyẹmí Durojaye Alade Alade. Ọdọọdún náà mọ̀ rọ́bì ọdọọdún náà rọ́mọbì lórí àtẹ ó sọdún ọdún ni ó máa ṣẹ̀rẹ̀ mìíràn. Ọláyẹmí dára nírìn ẹsẹ̀ àgùntàn sọ́ọ̀lù. Onílọ́jọ́ òbí rẹ̀ ni mo ṣe kórin akímo kọlù alẹ́ ìfẹ́. Ọláyẹmí Alade ni mo mọ̀ alẹ́ yìí lákì. Bí mo bá làdé ròde mẹ́ni ṣàìdédé ayọ̀. Alade àbá ọdúpẹ́ lọ́wọ́ Olódùmarè ọba Alade Oriyangi. Ọba kódọ̀ sídùn ní kójú rẹ̀ túrọ́dún tilétilé tẹbítẹbí. Ọpẹ́ lóyò Olódùmarè ọba láṣẹ mi bá ọdúpẹ́. Alára ọba alára. Ajérò ọba ajérò. Ọ̀rọ̀gún ọba léèlá. Ọláyẹmí ọmọ Ilé-Ifẹ̀. Kọ́ ọmọ sọnù lẹ́yìn rí a. Oriyangi ni. Ọládìlé bàbá rẹ̀ ọmọ Awura. Mo kí ọ ọmọ Awura Onitinni ó ṣe ṣùgbọ́rọ̀ ládòrò ogún Oriyangi kókó dà sábẹ́. Ìsìnà fi ń ṣe é sí dà lábẹ́rẹ̀. Ọ̀kàrẹ̀ ègè ìyá Alade Alade. Ọmọ bírí owó òkùnkùn yẹ̀wù lóde. Adìyẹ gbórí títà rọjà òkùnkùn ọmọ aládùnbá. Durojaye Ọláyẹmí kárẹ̀kẹ̀ ọmọ òdìdì mọ̀dẹ̀. Ló gbẹ̀sìn bàbá òkè lóde. Ńlá lóye òdìdí fọwọ́ kan gbádé ó fọwọ́ kan gbàgede gbé ogun. Bàbá rẹ̀ tún fọwọ́ kan gbé dọ̀rọ̀ míyàn. Ìṣe òdìdí ṣe jagun yémi ọ̀pá sí wọn pa sẹ́yìn. Ọ̀pá sọ̀tún ọ̀pá sòsì ó lè kàn gírí bí àgbá. Ọjọ́ òdìdí ti mú ni mérù lèrú òdìdí ti mí bàmí Ọláyẹmí Oriyangi. Bọ́kọ̀ máyàmú ni mẹ́rù ó fọ́ dúró iṣu dọ̀kẹ́ ẹ̀kú. Òdìdí fi gba sódà làlà ìyàn là á jíjẹ lọ́ọ̀rọ̀. Òdìdí lóró dókòólú lóra òkòfẹ̀. Ìkọ́mọdé ìlú rẹ̀ lè máa rí oúnjẹ. Ó fẹ́ rí ogun ìjọba tárinrin. Ọmọ oníkòbí ó dojú kọlé àlọ́ràn. Alade Awura ni mo kalẹ̀ sí. Ará lóde ọmọ sórí bíyàn. Pópó owó lóde ni mo mọ̀ mí rè o. Mo Oriyangi sàmì sílẹ̀ o. Mo Oriyangi sàmì sílẹ̀ o. Kí mi mọ̀ sí náà ilode o. Mo Oriyangi sàmì sílẹ̀ o. Kí mi mọ̀ sí náà ilode o. Pópó owó lóde ni mo mọ̀ mí jóre. Kí mi mọ̀ sí náà. Níbi etí ti mi péjọ gàngán àgùntàn gbàlú lẹ́yìn rẹ̀. Nítorí Ọláyẹmí Durojaye Alade Alade Oriyangi. Máa wọlé máa rọra ara lè lóde ọmọ sórí bíyan níbi àjẹgbé ń yọ̀ ṣẹ̀ṣẹ̀. Ará Oriyangi èrò tó sún. Mo mọ̀ sí Oriyangi sàmì sílé kí mi mọ́ bá a sì nà lóde. Agbára fìdí ṣe kàn ó Oriyangi dòtún yá gba ibi àgbàrá forí sọ́ọ̀lì lóde ní mo mọ̀ mí rè. Ọmọ alágbára egbére lò sí rìgì lóde. Èrò bá mi Oriyangi lóde lé sí pé jó gangan àgùntàn gbàlú lẹ́yìn rẹ̀. Ewúrẹ́ sọ̀wọ́ ọ̀já gba Alade. Òwìwí èdè ké bí ẹnìkan lójúju ẹ̀sùn gbọ́wọ́ ọjọ́ lóde ní mo mí rè. Ẹyẹ ẹ̀ porí igi fẹsẹ̀ kàn. Òwìwí ṣèké lẹ́yẹ. Mo Oriyangi sàmì sílẹ̀ o. Kí mi mọ̀ sí náà ilode o. Ọládìlé yẹyẹ rẹ̀ ló bí ọ sílẹ̀ kí bàbá rẹ̀ tó mọ̀ Ọláyẹmí. Jagudu ọmọ láàmì. Jagudu ọmọ láàmì. Ẹ̀kọ́ ọmọ ládùn mọ́jú o. Ọmọ látẹ̀rẹ̀. Jagudu nílé yẹyẹ rẹ̀ ọ̀tún fẹ́ ó sì fẹ́.
onígbélé àfọbì kan jagudu ló bí láàmì iye òlé iye àfèrè kan bẹ́ẹ̀ ọ̀kàrèké àlẹ́ǹjẹ́ ọmọ ẹ̀fọn tẹ́mọlú ààyè mọ́lá dẹ́dẹ́ bí gbé epo ẹ mọ̀ jẹ́ ẹ̀fọn ọ̀nà ní ẹ jẹ́ kí mọ́lá fọwọ́ mi yé kí mi lára ọláyẹmí ògo Oriyangi sáìbàlù mọ́lú ẹ̀fọn mo pariwo sáyé àyájọ́ ogun àyájọ́ ọ̀tẹ̀ lógógó wù gògòrògò dìnà ogun lọ tán ògógó lọ láyẹmí obólùtàn ó gbọ́dọ̀ jolú oko aládé ogun lọ tán ògógó pẹ̀rẹ̀ mọ́lẹ̀ ìfẹ́ lọ gbé tí a ò e ìfẹ́ lọ gbé tí a ò a jagudu nílé yèyé rẹ̀ o ìfẹ́ lọ gbé tí a. ọmọ oníkóyí tún ní ọba di ilẹ̀ kógun ó tó dé nínú ilé mọ̀mọ́ rẹ̀ ni oníkóyí ọmọ agbọ̀nyìn ọmọ gbọ̀nyìn gbẹ̀ngbẹ̀ tó di mẹ́sì lọ́rùn ẹsẹ̀ níjọ́sí kò jẹ́ kẹ́sì Oníkóyí lè jẹ́kọ̀ Ìkóyí ẹ̀sọ́ mẹ́rù bí ìsọ̀bìsọ̀ yọ̀bí lólú ọláyẹmí àròdìgbélé ó tó sùn gbẹ ogun òjá bẹ́ẹ̀rù ọ̀tẹ̀ alẹ́ǹjẹ́ Ìkóyí ẹ̀sọ́ ni ọmọ adì ilẹ̀ kógun ó tó dé àrọ̀nìkú torí ti di ọmọ agbọ̀nyìn lẹ́ ọmọ àtijú àpòpìrì dàgbọ́ fà ọ́ fún alẹ́ǹjẹ́ ó máa pọ̀ fún yọ̀yọ̀yọ̀ dàgbọ́ fà á lẹ̀ Ìkóyí ọ̀rọ̀gùn jà wọ́n jà gbòòrò Oníkóyí sẹ́rẹ̀ ogun ọmọ Oníkóyí ẹ̀sọ́ sẹ́rẹ̀ ogun abẹ́ ẹ̀rọ ogun tó lọ ogun àjàwẹ̀yìn ó ti mú kò yíwù mí ogun ojoojúmọ́ ti mú lé yeye rẹ̀ sú mi lọ ẹ̀sọ́ kò yọ ọmọ ẹ̀sọ́ kò yọ ọmọ ẹ̀sọ́ kò yọ ọmọ ẹrù ọ̀fà akọ́rọ́gùn jó Ìkóyí mo mọ lé yeye rẹ̀ Ọláyẹmí Durojaye Alade ọmọ fìkan nílé fìkan lójú ogun àrònígbọ́ra jìgìdẹ́rù ogun nu ọmọ gúnugún balẹ̀ wá dórí o àkàlà balẹ̀ wọ́n jẹ́ ẹ̀dọ́ nínú ilé yèyé rẹ̀ ni tẹ̀ntẹ̀rẹ́ òdèdèdè ló balẹ̀ ló jẹ́ fún akọni ọmọ gúnugún orí àpò àkàlà màgò tí bẹ́ẹ̀ lọ́rùn wò sí ọmọ kánnakánná orí òwúrò Oníkóyí ọmọ afọ́fà kan pẹ́gbẹ̀rún iwájú Oníkóyí ti gbọ́ta Alade èyí tó bá sojo ló gbọ́fà lẹ́yìn nínú ilé mọ̀mọ́ rẹ̀ torí akíkanjú nìran Ìkóyí arógun mọ́sàá àrọ̀nígbélé ò tó sùn gbẹ́ ogun ọjà bẹ́ẹ̀rù ọ̀tẹ̀ níjà ogun lè ẹ̀sọ́ òpera wọn níjà ogun lè ẹ̀sọ́ òpera wọn Oníkóyí dàgbọ̀n wọn ní gbogbo níjà ogun lè ẹ̀sọ́ òpera wọn. Ọláyẹmí Durojaye Alade Alẹ́ǹjẹ́ ọmọ ọba ni ọ́nìdí onífẹ̀ẹ́ ìrapòrẹ́ ọmọ adájú owó rẹ̀ mọ́ àní dúró kí wọ́n nífẹ̀ẹ́ ẹ̀ bá bẹ̀ yẹn àgbọ̀dọ̀ bẹ̀rẹ̀ kí wọ́n nífẹ̀ẹ́ òye Àdìkẹ́ Adé lónìí mọ́ bọ̀ lónìí kí mọ́ kí ọkú ọdún Ọláyẹmí ló sọ́dún eléyìí o kò ní jáse mọ́ ó mọ̀ bẹ́ ọ̀bẹ níbẹ̀ sọ àtẹ́lẹsẹ̀ níbẹ̀ náà ó lọ sọ́jọ́ bí èyí o kò ní jáse mọ́ oníjẹ̀gùn kẹ́yìn ìyẹ̀rùn oníwàkísà kẹ́yìn ìyàsọ ohun gbogbo tí pọ́lẹ́